láti 1992 ni. 1992. láti 1992 ni. lẹ́tí wà lẹ́nu ẹ̀dí títí sìn. láti 1992 ni. kábíyèsí rẹ̀ ìkànnì náà lẹ́ ń sọ pé. tó bá di 2022 yóò pé 30 years. 30 years ìkànnì náà là ń sọ. àgbà kan wà ìjọba ní pé a lówó lọ́wọ́ fún gbogbo tẹ́ni ká ṣe bí láti rówó. ẹgbẹ́ tiwa ló suggest what used to be ETF. wọn ẹgbẹ́ tax fund. wọ́n wá di tax fund lẹ́nìí. pé àwọn multinationals just allow them kàn san ìdá méjì nínú ọgọ́rùn-ún èrè tí wọ́n bá jẹ. kẹ́ẹ̀dẹ̀ máa kó síbi kan fún ètò ẹ̀kọ́. pàtàkì láwọn olówó nìyẹn. ẹ sì rí i pé kìnìún yẹn ń ṣèso re bẹ̀sì náà ẹ̀ rí èrè rẹ̀ lára ètò ẹ̀kọ́. ṣeré ẹ o. ṣé wọ́n wá náwó sọ́nà míì ni. àwọn ló lè ṣàlàyé yẹ. àwọn ló lè ṣàlàyé. ọ̀rọ̀ lè ṣàlàyé ẹ̀. àwọn èèyàn kan sọ pé. ẹ túbọ̀ pé Nigeria is a member of UNESCO. nínú ẹgbẹ́ yẹn náà ti sọ pé kí gbogbo ìlú tó wá ń lọ síwájú kó máa fi ìdá ọgbọ̀n ó dín mẹ́rin. 26% of the annual budget kó máa fi sí ètò ẹ̀kọ́. èló làwọn máa ń fi bẹ́ẹ̀. àwa nísìn ní ọdún tá a fẹ́ kó sí ìdá márùn-ún la fẹ́ fi bẹ́ẹ̀. 5% àti ẹ̀dí average ti ẹ sọ gan. rárá o. kábíyèsí rẹ̀ ọlọ́run. kódà ibo wà ní nǹkan dé dúró báyìí àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ IPPIS gan ló dá wàhálà alẹ̀ pé àwọn nǹkan tẹ́ ti ń bára yín pò bọ̀ láti 1992 pé tẹ́ bá ti sọ díẹ̀ wọ́n ṣe díẹ̀ tẹ́ bá sọ débì kan ẹ̀ tún gbà fúnra yín wọ́n ní ṣùgbọ́n IPPIS ìbẹ̀lẹ̀ ti takú délẹ̀ pé irọ́ ẹ má fowó kọ wá síbi tẹ́ ti mọ̀ tọ́ pé iye tá à ń gbà wọ́n nítorí ẹ láwọn mọ̀dámọ̀dá kan tẹ́ ẹ máa ń gbà àwọn ń dójì tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ ní UI ẹ tún lè máa gbowó ní OAU ẹ pé ẹ wàá fẹ́ kí ẹ máa tírèsì yín lẹ fi yarí tẹ́ ẹ fi fẹ́ gbà tẹ́ wọ́n fowó kọ yín sínú IPPIS. gbogbo yẹn get awuyewuye lásán ni ìdádùn ìṣèlú tíjọba bá ní owó láti gba iye ọ̀tọ̀ ẹ̀kan gbà ṣiṣẹ́ olùkọ́ ó lè má sí yunifásitì kan tẹ́nìkan tó wà lọ tún ṣiṣẹ́ mọ́. ṣùgbọ́n yóò wá kù díẹ̀ káàtó kí ẹ lọ́mọ ṣe extra iṣẹ́ lóye ká wá mọ̀ fún yín lówó ẹ̀. extra dẹ̀kọ́ ara condition of service wa ni pé màá ṣe ọdún mẹ́fà lẹ́yìn ọdún mẹ́fà màá gba sabbatical leave. Sabbatical leave mi yẹn tó bá wù mí mo lè fi lọ ṣiṣẹ́ yunifásitì mi. And bọ́ọ̀lù yẹn ń ṣe gbogbo àgbáyé nìyẹn. ẹ̀yin tó bá wá rí bẹ́ẹ̀. tí ẹ̀ bá wá rí bẹ́ẹ̀ ó mì pé nítorí ṣe láwọn bòmíì ní ayé ànímọ̀ àmì àwọn náà expect aráàlú òyìnbó kọ́ wá bì kọ́ wá ṣiṣẹ́ bì kọ́ wá lo ọpọlọ wọn fún wa bí báwọn ṣe ń ṣe lọ́dọ̀ tí wọn náà rè o káàdà kan bẹ̀ káwọn tí wọn náà lọ síbẹ̀ kọ́ ló bí wọn náà ṣe ń ṣeré o bí wọ́n ṣe ń rọ yunifásitì nìyẹn kò sí yunifásitì èèyàn rọ in isolation you know say that's why we call it universitat. bá a ṣe ń ṣe láyé náà ṣe lápá àbòmíì náà. bẹ́ẹ̀ ni bó ṣe rí jákèjádò àgbáyé ó wà universal. bí yunifásitì ṣe rí nìyẹn. ẹ lè máa rọ yunifásitì kan ní pé àwọn èèyàn ti wá wọn lọ bùnmí o àbá ara bùnmí o tó wá wọn rọ yunifásitì báyẹn. wọn rọ yunifásitì bẹ́yẹn. ó dà ṣé kì í wá ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín míì wọ́n tún máa ń lọ ṣiṣẹ́ bòbí láì sàsìkò sàbátíkà wọn àsìkò sàbátíkà lẹ́yìn sọ ní ìsìn bóyá ẹlòmíì gbogbo kàlẹ́ndà mọ̀ǹtì ní fi ṣiṣẹ́ bòmí ó wá ń sọ́fù ẹ̀ síra wọn. kò sílùú tí ò sófin head of department ni mí ní department mi tó wáyé kí olùkọ́ wá ṣiṣẹ́ tí ò sí mbẹ̀ nílànà òfin á fìyà jẹ ó wà nílànà òfin wa tó wá sí pé ìgbà tó yẹ kó wá ṣiṣẹ́ òun ṣe àwọn ọmọ tá a kó sábẹ́ òun ṣàlàkóso wọn dáadáa tí o sì fẹ́ ìfẹ́ ìjọsìn kò sí mi wọ́n lè wọ́n dáadáa kó wọ́n fi sùn lálẹ́ bá lọ fi ṣe yẹn ní òkè mi. Professor Demola Aremu kápẹ́jọba àpapọ̀ bá sọ pé àwọn ṣetán lónìí tílẹ̀ mọ́ yìí wípé gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ẹ̀kọ́ Nàìjíríà ìdẹ̀rùn ẹ̀yin òṣìṣẹ́ ní fásitì àti ìdẹ̀rùn àwọn akẹ́kọ̀ọ́ tí ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ àwọn ó ṣe ṣùgbọ́n ní ti IPPIS dandan ni ẹ gbọ́dọ̀ fowókọ yín sínú ẹ̀ tí wọ́n bá kówó fún yín pé ó yá ẹ lọ kọ́ láíbírárì ẹ kọ̀wé síbẹ̀ ẹ da sìmẹ́ǹtì ẹ da kankéré ẹ kọ́ ǹtẹ́ bá fẹ́ kọ́ ẹ tún ǹtẹ́ bá fẹ́ tún ṣe ẹ rà ǹtẹ́ bá fẹ́ rà ṣùgbọ́n IPPIS orúkọ yín gbọ́dọ̀ wọ ọbẹ̀ ṣé ẹ wọlé padà. kí ni IPPIS gangan náà tẹ̀tẹ̀ sọ. àní wọ́n làwọn fẹ́ wọ́n níbi tí wọ́n ti máa tọpinpin iye gbogbo owó tó ti ń wọlé sápò àsùnwọ̀n bí ìgbà tí wọ́n sọ pé wọ́n kó yín sójú kan náà tí wọ́n máa tírèsì ẹ̀ tírèsì single account. ṣé sọ̀rọ̀ ni pé ìjọba ní pé àwọn ò tọpinpin owó tó wọ yunifásitì tẹ́lẹ̀ àṣẹ tá a sọ nìyẹn. tí ń wá pò òṣìṣẹ́ kọ̀ọ̀kan. kò sí bí owó tó wà kò sí ẹ̀kọ́ kan wọ́n ti fẹ́ jí owó.
tí àwọn tó ń ṣe yunifásitì bá jẹ owó àwọn tó ń kó fún wọn náà mọ̀ pa ẹ̀ ni. àmì irú èmi nìsín ó ní tí mò ń gbà tí ò yí padà wọ́n dẹ̀ ṣírò gbogbo ẹ̀ pọ̀ wọ́n sọ fún wa pé iye owó oṣù wa lélẹ̀. wọ́n ṣírò gbogbo ẹ̀ pọ̀. láàrin ọdún méjì mẹ́ta sẹ́yìn ìjọba tí wàá ṣe staff audit tọ́ wá sí yunifásitì wa tọ́ wá wò wá tọ́ gbogbo wa gbogbo lẹ́tà tá a fi gbaṣẹ́ àti ní promotion gbé lágbé lọ́bàá tá a fi hàn wọ́n. àná ìwọ pé bàtẹ́ bá wá o ṣe é ti wá rí i pé ṣé owó sọnù wọn sọ fún wa kó sọnù. Professor Demola rẹ mú ẹ jẹ́ kí n mú nǹkan yìí wá ṣe mọ̀ wípé ẹ̀yin tẹ́tẹ́ wà nílànà ètò ẹ̀kọ́ ẹ̀yin náà mọ̀ nípa bí ọmọnìyàn àtọpọlọ ọmọnìyàn ṣe máa ń ṣiṣẹ́. bẹ́ẹ̀ni. ẹ̀yin wá sọ lẹ́ẹ̀kan pé tó bá pásìkò tó yẹ kó fi sùn ló fi ń lọ ṣiṣẹ́ ń bò mí ìyún ọkàn yìí tó bá sáà ti ń wá lásìkò tó yẹ kó wá. tó lè ṣiṣẹ́ dáadáa mò ń bọ̀. tó lè ṣiṣẹ́ dáadáa. ibi ṣiṣẹ́ dáadáa gangan ni ó ti yọ ọ́ lẹ̀ kò ní sọ pé òun ò ní wà ṣùgbọ́n tó bá yẹ kó lo wákàtí bíi mẹ́ta nù kíláàsì ó lè lo wákàtí káàbọ̀ tó bá yẹ kó kó àwọn ọmọ ní nǹkan tó sòódó ó lè dé kó kàn mọ́ parabulate àbọ̀ bọ̀ pé ẹ wò lẹ́tọ̀ọ́ àwọn obìnrin tó gbowó oṣù mọ́júmọ́ gan ẹ̀rí bí ó ṣe ń wò. bí yunifásitì yàtọ̀ ní. quality education yẹn ò ní péye tó bá ti di pẹ́ ìṣẹ̀ṣẹ̀ keruku ẹsẹ̀ kọ́ ọ̀dà ẹ̀ kàn sọ́ọ̀fù LAUTECH àti Lagos State University ẹ̀ wà ń lọ ẹ̀ ń bọ̀. yunifásitì náà kò ń ṣe ìgbà tí a ṣí àtìbàtà àti nìkan ni bí bá fẹ́ gba promotion nísìn ogun tó máa access yẹn student assessment máa wà lára ẹ̀ wọ́n fáwọn student ní questionnaire kan fi lórí mi tí mi ò ní mọ̀ àwọn student ní kọ́lùkọ́ wọn sí wọ́n kàn ní wọ́n kó ẹ̀ pé ṣé mo wá kọ́ wọn o ṣé nígbà kọ́ wọn yé wọn wọ́n ti béèrè àwọn ìbéèrè yẹn tí wọ́n fáwọn student wa ogun tí wọ́n ń wò nìyẹn tó fi ṣàgbéga wa ṣé pé àkíṣọ náà èmi tó di nísìnyí ni wàá lọ sùn sí class àwọn tó ń kọ́ afọláyè kan sọ̀rọ̀ nípa olùkọ́ wọn pé ṣé olùkọ́ yìí ṣé ó kọ́ yín dáadáa o. Professor Demola rẹ mú ìbéèrè tí mo bí yín lẹ́ẹ̀kan yín tún wá tún yín bí. mo fẹ́ gbọ́. wípé àníṣe tíjọba àpapọ̀ bá ṣe gbogbo ohun tó kàn àwọn akẹ́kọ̀ọ́ tó kàn gbáyé gbádùn yín lé ẹ̀kọ́ tó kètò ẹ̀kọ́ Nàìjíríà ṣùgbọ́n ti IPPIS a fẹ́ mọ tọpinpin pé ṣé sásìkò sàbátíkà rẹ tó ò ní wá sùkúù ló fi lọ ṣe iṣẹ́ LAUTECH máa lọ tó wá pé yòó ní ṣùgbọ́n lásìkò tó wà ń bì mọ́ mùsẹ́ OAU mọ́ ti UI fẹ́ẹ̀sì UI 100% ṣẹ́tàn bá ṣe gbogbo nǹkan yẹn fún yín. nínú ètò yunifásitì olùkọ́ wa mẹ́ta pè ní autonomy. autonomy a kì í ṣe daily pay worker. àìṣe casual worker. ó ní bó ṣe ń ṣe nǹkan tábìlì yunifásitì nìyẹn. nítorí sọ pé ìjọba kan lè jíjẹ ìjọba ló gbé governor council sí fún yunifásitì kọ̀ọ̀kan tó bá fẹ́ ṣe nǹkan kọ́kọ́ bá governor council lọ́sàn àwọn tó wà governor council àwọn tó mọ̀ nípa ètò yunifásitì ni ìwọ olóṣèlú tó tiẹ̀ lọ yunifásitì rí o lè tó jókòó ní Àbújá kó kàn sọ nǹkan kan pé kó lọ sí yunifásitì tí ò bá ètò wáyé ṣe yunifásitì mu a ò ní gbà. agreement mo sọ pé asa 1992 one of the things ara nǹkan tá a sáyẹn bẹ́ẹ̀ ni autonomy. fọ́ nǹkan bẹ́ẹ̀ ni lọ́wọ́ àná agreement 1992 funding for liberation and to stem brain drain salaries and conditions of service autonomy. How do you divide that autonomy? Kí ni jẹ́ autonomy in this context? autonomy tá a sọ ni pé ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe àtò yunifásitì tó pé àwọn tó ń pa yunifásitì nìkan náà ló lè ṣe dáadáa bẹ́ẹ̀ pé ará Àbújá àbára ẹ̀tọ́ tó kò sẹ́tẹ́rì àti wọn bì kò lè máa dá sí àtò yunifásitì. ẹ̀dùn náà ṣé òfin Nigeria labour law sófààyè gbà pé téèyàn bá jẹ́ permanent staff níbì kan kó tún lọ́ọ́ máa ṣiṣẹ́ tó dàbí irú yun níbòmí irú iléeṣẹ́ rédíò tá a wà yìí tí n bá jẹ́ staff Splash ìyìn lè lọ́ọ́ máa sọ̀rọ̀ lórí rédíò mi torí pé full staff ni mímì ẹ̀ ṣe freelance irú ẹ̀ náà ní UI staff ní ẹ̀ ṣe freelance ẹ̀ ṣe tó wà lọ́ọ́ máa kọ́mọ lóye yù. nǹkan tí yàrá fi yàtọ̀ nìyẹn nǹkan tí yàrá fi yàtọ̀ nìyẹn there are those people called adjunct staff. You got what I'm saying? You can be an adjunct staff. Ó wà jù. ṣé adjunct staff lẹ́yìn. ẹ̀mí mo sọ ni pé nísìnyí tí máa wo iṣẹ́ mi wá sọ̀bàdàn máa rí pé àyè kéékèèké sì yọ sílẹ̀ lè fi ṣe nǹkan míì òfin fààyè gbà. òfin fààyè gbà okay now èyí tún bí ilé ìrèbí ìlẹ́lẹ̀ kẹta àní tí wọ́n bá ṣe gbogbo ń tẹ́ ẹ fẹ́ tí wọ́n á sọ pé dandan lá ẹ gbọ́dọ̀ forúkọ sínú IPPIS ṣe é wọlé. ara ń tá a fẹ́ ni pé ká má violate autonomy of the university. ó dáa ẹ wá dé ń gbé báyìí tẹ́lẹ̀ wá sọ pé ó dáa náà àfihàn ilẹ̀ o àti IPPIS kankan mọ́ ṣùgbọ́n gbọ́n tẹ̀ ń béèrè pé kákan kéré tukú ká kò tí ì sówó àmọ́ ṣe létà ṣe é wọlé tán bá fi yín lẹ̀ lórí IPPIS pé ẹ má wọrí ẹ má ṣiṣẹ́ yín lọ. àní wọlé
mo ti tó lè wá lórí èyí náà. even IPPIS àyàbá ni sẹ́ẹ̀ ntí ìyanṣẹ́lódì tó dájú. so ó túbọ̀ sí pé méjèèjì ló gbọ́dọ̀ jẹ́ ṣíṣe kẹ́ tó wọlé. IPPIS I've told you is about what we call the autonomy of the university. ìgbà wo ni last meeting tẹ́ ẹ ṣe meeting tẹ́ ẹ ṣe last ọjọ́ wo lẹ ṣe 17th December. Thursday tó kọjá yìí Bẹ́ẹ̀ni. kí làbájáde ìpàdé yín. no I mean tó wà mẹ́rin ni pé lórí revitalization ok tó wà lára tó sọ ìjọba ti sọ iye owó táwọn fi lẹ̀ ní ìsìn. revitalization àwọn ìyá tí ń gbọ́ alọ́jà bá lè mọ̀mọ́ túmọ̀ ẹ̀ kí ni jẹ́ revitalization. ẹ pé owó tó fi ṣètò ẹ̀kọ́ tí wọ́n fi sọ jí. tí ó fi sọ jí. torí àpò tí ń dakú rẹ̀ tẹ́ ẹ lọ. bẹ́ẹ̀ ni tó fi sọ jí. then àwọn àjẹmọ́nù kan wà Ẹ̀yin o. tíjọba ò sọ fún wa kí wọ́n máa sọ wọ́n ti láwọn á fún wa díẹ̀ lára ẹ̀. ok ṣé wọ́n láwọn ò fún yín díẹ̀ lórí revitalization àbí wọ́n sọ nǹkan gbé yín o àjẹmọ́lò nìkan wọ́n sọ. bẹ́ẹ̀ ok àbí owó wà ń bì. ok but you see ìwà látọ̀ wà nísìn ni pé owó tí ó wà ń bì kì í ṣe nǹkan tuntun ìjọba ti sọ the same thing tá a ti sáyìn tí wọ́n dẹ̀ ṣe é. ọ̀tọ̀ ṣe. so ẹ wá fẹ́ kí wọ́n ṣe báyìí kẹrì kan kówó sínú àsùnwọ̀n tí ẹ fi ṣiṣẹ́ kẹrì. ẹ̀yin náà wà táwọn pé ìyanṣẹ́lódì yìí àti pẹ́sẹ̀ kò bẹ̀. àwọn tó sọ pé mo jẹ́ bàmà làwọn ṣe wọ̀n ṣe o a tún bẹ̀rẹ̀ sí ìyanṣẹ́lódì. wọ́n fẹ́ mọ fọpọlọ yín sí èlò. ṣe pé ẹ̀yin náà gbà kàwé. àwa pòfẹ́sọ̀ lẹ́mọ̀ fọpọlọ wa sí emeritus mọ̀ ń bẹ́ẹ̀ nù wa. bẹ́ẹ̀ni tó ṣẹlẹ̀ ní ẹ̀ gbogbo ìwé tẹ́lẹ̀ ní mo kọ́ lọ́wọ́ yìí gbogbo oríṣiríṣi láwọn ọdún oríṣiríṣi tíjọba fọwọ́ sí pẹ̀lú wa ni. so now nínú ìpàdé tẹ ẹ ṣe ń Thursday wọ́n tún sọ fún yín pé àwọn ó tún ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ̀ wọ́n tí ì ṣe lónìí bá ṣe ń sọ̀rọ̀ yìí ìjọ lẹ́tún ṣe next ìpàdé. ọ̀la. tẹ bá débi ìpàdé lọ́la kí lẹ fẹ́ lọ sọ kí lẹ̀yin fẹ́ dúró lé lórí. dáhà bí wọ́n náà ní pé mo tẹ́ lẹ́ṣẹ̀ tó ráwọ̀ kọ́ bá bẹ̀ tó tẹ̀ fi ọjọ́ sí. àwọn tó yẹ kán ti ṣe 14 wà ń bẹ̀. on the 14th of December tán ṣe. tó ṣe ètò ẹ̀kọ́ ṣe lẹ́nìí wọ́n fẹ́ nísìn. tán tún tí ì ṣe. táwọn kan ṣe. ok wọ́n wà ní ìdákọ̀ bí wọ́n náà ní pé. ìntẹ́ ẹlẹ́sìn on the 14th kí ló tẹ̀ ṣe. wọ́n ti timeline wà ń bẹ̀. so àwọn nǹkan yẹn lẹ́ẹ̀lọ́rán wọn létí ń pàdé lọ́la. bẹ́ẹ̀ni. so lórí ká tó forí oko sọ̀ọ́dún lórí ìfọ̀wánilẹ́nuwò yìí kókó ibẹ̀ ni wípé tíjọba ò bá sí àwọn nǹkan tẹ́ sọ pé àwọn ò ṣe tẹ́tí ń tì yín látijọ́ yìí tí wọ́n fọpọlọ yín sí gbàmọ́ tí wọn ò bá ṣe nǹkan yẹn ẹ̀ ní wọlé. àgbàmọ́ wọn ní iṣẹ́ rí ajẹ́ndun ni ẹ̀kan lójú wọn máa ń pọ́n. mo sọ fún yín pé láti 1992. tí wọn bá ti ṣe àwọn nǹkan yìí gbàmọ́. orí ọ̀kan náà dẹ̀ ní táwọn fọwọ́ sí wèrè sí. bí wọn ṣe sanwó oṣù yín láti bí oṣù mẹ́sàn-án ẹ kúkú ń jẹun bọ́ọ̀ sì sánà àníṣe tán bá ṣe gbàmọ́. ọlọ́run tó dẹnu ní gbùngbùn. ó ti ṣe ntẹ́nu ó jẹ mo ti yọ tí mo fẹ́ yọ ọkọ pàtàkì lọ́wọ́ yín Professor Adémọ́lá Aremu former UI ASUU chairman tí wọ́n ń sojú ẹni tó jẹ́ current ASUU chairman Professor Ayọ̀ Akínwọlé ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wàṣà ojú òní tí ìyá mọ̀rin yín bá ṣèyádégbìtẹ́ já polówó ọjà ńgbà bá padà dé á sọ̀rọ̀ COVID-19 second phase ọlọ́run gbà wá ń bẹ̀ ẹ kú kalẹ̀.